tẹ́lá ṣe wá ọ a ṣe ń gbọ́ ọ̀rọ̀ ìjíròrò lóríṣiríṣi èrò àwọn ènìyàn nípa àwọn ìjọba wa báwọn ìjọba wa ṣe ń ṣe oríṣiríṣi fún wa ṣé nǹkan táwọn ìjọba wa ń ṣe fún wa ṣó dáa àbí kò dáa jẹ́jẹ́ ní tá a fẹ́ ṣé òun náà la rí nàìjíríà ẹ jẹ́ ká gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu àwọn èèyàn wa. Ní sínú àjọ ìpínlẹ̀ káàkiri ọkọ̀ ọjà ìpẹ́ ojú tí gbogbo àwọn èèyàn fi wo ìjọba tó wà ta níbẹ̀ níjọba rárá tọ́làtọ̀. Because ìwà tó fọ́ jẹ́ pé àwọn òṣìṣẹ́ wọn ni ó wò ṣùgbà. Gbogbo ibi táwọn òṣìṣẹ́ ti ń rí ìrànlọ́wọ́ láti abẹ́ báńkì kó yakan yáwó kan ṣiṣẹ́ kan yọ owó nípa oṣù. Kò sí orí òfin yẹn mọ́ ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ló ti kú dànù torí pé àti àrígbẹ́rímú orúkọ ń ṣẹlẹ káàkiri gbogbo nàìjíríà gbogbo ọdún ṣẹlẹ ti ń ṣẹlẹ ká fojú wo òkè òkun ká wo bọ́ ṣe ń ṣe lọ́ọ̀yẹ ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn wáyé àwọn ti sá lọ sókè òkun tán ẹni tí òrùwó sá lọ sókè òkun wọn ti kí ni wọ́n kàn kú dànù torí ebi àìríjẹ àrímọ àríná àrí ló ń ṣẹlẹ láàrin ìlú àìsàn kọ́ lè ní pé lórí ọ̀rọ̀ àwọn tíṣà lórí àtijọ́ àti mu lórí ọ̀rọ̀ owó wọn sanwó jáde fáwọn òṣìṣẹ́ wọn sanwó jáde fáwọn tíṣà sórí àkọ́ni kí ni tíṣẹ́ wà ń ta rẹpẹ tíṣẹ́ bá wà ń ta rẹpẹ tó fi àlàáfíà wọn kí ni yóò jọba nípínlẹ̀ àìtíṣẹ́ àìsówó àìsí ọ̀kan ni òjì kí àlàáfíà jọba tí ọ̀pọ̀ tó fáwọn òṣìṣẹ́ báyìí kí ni tọ́ máa sanwó iṣẹ́ fáwọn òṣìṣẹ́ ọlọ́jà àlọ́jà tà anybody arówó ná orúkọ agbára igi ni wọn kọ aṣọ bóyá ewu arọ agbára agbára gómìnà wa abiola ajimobi kọba igi ni kọba ato ìpínlẹ ọyọ kò ní láàrí. ẹ ṣe gan ni sà ẹ jẹ ká túbọ nǹkan mi lẹnu àwọn èèyàn wa tí wọn lè fi káwọn nǹkan tó tún rí sọ nítorí nàìjíríà yìí ṣé wọn tẹ sí wa báyìí. ṣé rí nípa nàìjíríà yìí ọlọrun ṣàánú wa ọlọrun dẹrẹ máa fi iṣẹ sọ ògbó wa ṣé rí nípa nàìjíríà yìí everybody la wà pa àwa ta ní ṣọ́ọ̀bù gan-an ta dọlọ́kadà fún wa kò síṣẹ́ ní ṣọ́ọ̀bù yẹ ká dọlọ́kadà báyẹ pé iṣẹ́ wà ṣọ́ọ̀bù ni a ní dọlọ́kadà gbogbo wa ọlọ́kadà ọ̀sán ẹgbẹ́ la dì kí wọ́n bá ṣe apẹtẹ kí wọ́n bá ṣe dáadáa kò sówó kò sówó lù kò sówó oúnjẹ kò sówó mi kò sí ná nàìjíríà is bad. ìgbè mi tí mo kọ́ṣẹ́ gẹ́gẹ́ tí mo fi wọ́n 5 years alumílíọ̀n ni mo kọ́ lọ́dọ̀ nísìn àgbẹ̀ṣẹ́ shop a máa jókòó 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 ìsọ ní mẹ́tọ̀ kan la ń gbà 300,000 naira. àwọn union kan kí wọ́n tún ṣe ń bọ̀. Àwọn union wa náà awùbáyá tó kèrò ti wá tíkẹ́ẹ̀tì ó ti wọ́n jù àti maka gbogbo ẹ̀ wọ́n fi ń ni wá.